Awon subillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akeyin omo ya wa ninu esin kaakiri gbogbo agba laye ike Olorun ola Olorun ori ajenje to Olorun ko ma ba anabi wa Muhammad sallallahu alaihi wasallam kike Olorun ma ba won ara ile anabi ko tun ma ba won sabi anabi ati gbogbo eni to gba fa anabi wa Muhammad to tun tele titi dijo keyin Allahumma amin ade ku ojumo ni gbogbo agba laye awon bomi yi nsun awon mi ese jini ni ilu ti wa nbi bayi ni lo yin bomi ni UK awon ese jini ni Nigeria na won ese jina ni ade ku ewu jimo eni Olorun ba ma se se irun jimo eni ni irun jimo te pa ma ki ninu dunu Olorun ba ma se se be fun wa ma se la se mo laaro eni baba wa Wasiri baba wa Abdul Baki baba Yakub Abdul Baki baba wa Wasiri gbogbo le Yoruba awon la gbe wa sori program laaro yi kon wa ba wa soro baba wa ejo baba salamu sawa ale no sa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Baba wa ti salamu sawa ala le. Ibe akwa ti egbe wa pe kawa jafa ni wa pe awon baba wa re. Agba afa ni wa, omu afa ni wa. To je pe wa gbi yon tu fe si. Ta wun yon den jafa ni lara wa. La riboke, eja gbi wa baba wa. To je pa wa bo e je wa siri. Fumbo bo le Yorubayi. Ẹ̀kọ́ a gbọ́dọ̀ máa rẹ́kọ̀ọ́ ńláńlá lára wọn. A gbọ́dọ̀ jẹ́ pé àkọ̀tí ẹ̀ kọ́kọ́ wà ká má jàǹfààní wọn la ṣe nípa bàbá wa ẹ jẹ́ gbogbo àwọn èèyàn káàkiri ayé tó ń sọ èdè Yorùbá kọ́ jàǹfààní yín láfi lọ gbé bàbá wa láàárọ̀ yìí pé kọ́ wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. N ta gbé bàbá wa fún ni pé kí ni ìgbàgbọ́ wo ló yẹ kí Mùsùlùmí ní sí Ọlọ́run? Ìgbàgbọ́ ò lè ẹ kó ní sànọ́bì ìgbìrú ìgbàgbọ́ ò lè ẹ kí Mùsùlùmí ní gangan síkùrì á ní kẹ̀rìm. Òun la ṣe gbẹ́yìn bàbá wa láàárọ̀ yìí. Bàbá wa ní ṣókí ẹ bá wa ẹjọ́ tó rọlẹ̀ máa pé torí pa bá yín lóye àpè yín lórúkọ ẹ má bínú sá. Bísmìlá ẹ̀ sá. Ọpẹ́ ni fún Ọlọ́run. Alhamdulilayi. Ẹ̀yìn ni fún Ọlọ́run ọba wa náà. Àlékún ìfẹ́ àti ìgbé Ọlọ́run kún òjì sínú àrẹ́jọ wa Muhammad sallallahu alayhi wa sallam fún òun àti àwọn aráalé rẹ̀ àti fún gbogbo àwa tí a jọmọ lẹ́yìn ẹ̀ lápapọ̀. Lẹ́yìn eléyìí àti gbogbo àwa Mùsùlùmí òdodo ní gbogbo ààyè tí a ti ń gbọ́ ọ̀rọ̀ àgbáríkà pẹ̀lú gbólóhùn tí a bá wọlé pé àlàáfíà Ọlọ́run ìfẹ́ Ọlọ́run orí ajá ìjẹ́tàlẹ̀ tí wọ́n pè ní àgbáríkà ọmọ ajé ọ̀kan wa láti bukati ọ̀. Lákọ̀ọ́kọ́ ká mo ṣe àdúrà fún àwọn àlùfáà wa lápapọ̀ tí a ṣàǹfààní ìmọ̀lára wa lẹ́yìn tí a fi máa ń kárọ̀ ẹ̀ ara àwọn tí wọ́n ń lò ní sábà ìpínlẹ̀ láti ní ẹ̀. Àwọn tí wọ́n ti lọ sọ́dọ̀ nínú wọn ẹ̀kẹ́ Ọlọ́run àánú Ọlọ́run àti ọmọ àpapọ̀. Àwọn tí a fi ọ̀rọ̀ wá sàtúnṣe nínú àwọn àlùfáà wa tí a jẹ́ àbúrò Súnà. Nípa ìlú ládàá Ọlọ́run àti ìsàmìlì wa Mùhàmmad nípa ọ̀tọ́ Ọlọ́run ìbáyà rẹ gbẹ́jẹ̀ fíjẹ̀ lára wọn ọ̀pọ̀ tẹ̀lé fún ọmọ ìgbà rẹ fún wọn. Àwọn kí àlùfáà wa
mo bi to to dar ko wa fa sahid sit ah ya la on ko se mi o kan ba wa da'i ila allah kullu kul sujud na to lo mi tu to o be lo o pa da pa ti e lo na ba ti o ko le mo yin amen o lo ko lu ti sa fa ni ninu orisirisi awon ipepe yin o be lo bi o ti ni ko bo ti wulo o faraye o lo ni sa fa ni fo wa ai ne ri be ma pa ti sa de wo fun yin o amen o bi ti ai da ku ti olorun ba de mo ko mbe Amen. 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 Bon mo ti ya ki mo ni odo do wa akoko ni ko ba olohun oba re jo lai farati nkan kan pa jo lo lo Allahu akbar Nabi wa Muhammad sallallahu alaihi wasallam ari ko en ga mo ti ba Nabi Allah to Allahun lo so lo re o aga bi oro ti ya ba bo te ni ti a ti fe bara wa soro ni al Qur'an suratul anfal ni aya elek ti re suratul anfal oni olon tin ba o di sanade wa muhammad sallallahu alaihi wasallam so jan fa de fawana ati ko ko olon wa so ko lodo shaytan ni eku olon so fun pe innamal mu'minun ene ti a le pe ni olu baba ododo ha lo ni to ha le da pe o mo olon lo lo o si du o to lo alladina ida dukira allah ato jesu ko ti ba da ko olon lodo e o ji le ti kulubu o ka won gbeje ni jeni ipe jinjin oka ni ke yo se nto lo nwi o Allah ha pele nti afa kan ba ni ko o se ti o sun o lo to to lo ati nti o bi bi akaka da le pe a e me la gboro ma so ri pa le fo ori ti ka ba so le se lo ni ka pe o lo oka ri agbe jinjin ni ti jo da ko ni afa re o afa re kan ni o da ko bi a e wa afa mi o a o se o se kan ba yo se le si bo lo fo lo si oka oka wa gboro bu jinjin ni fo lo ni kan fẹ́rẹ̀ jẹ́ bá ń ka àwọn ohun àdúsàmì ọlọ́run fún wa ìgbàgbọ́ ọrú ẹ bá pẹ̀lú olùgbàgbọ́ òdodo ìjókòó lékún ọlọ́run ọba rẹ̀ ni ó sì gbàgbọ́ ìgbàgbọ́ tó yẹ kí mọ́mẹ́tì ò ní sọ́lọ́run kí là ń pè ní kábọ́lọ́n dúró ga ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ara yìí wọ́n ti sọ̀rọ̀ lónìí ọ̀rẹ́ lomi ọ̀ sọnù síbi kófin kankan kọ́ ara bí ó ń dè kófin kankan kọ́ apá bí ìfọ̀pá ó fòun kankan sọ́wọ́ ó gbà pé náà ló ń gbára lé olóòótọ́ wọ́n ti máa dá sí ọwọ́ àti ọrùn ìró owó ló tún kí nẹ́tíwọ́kì bàbá wa ló ń ṣe bẹ́ẹ̀ ń sìn o. Tọ́ bá a lé ẹ̀ ó ní nǹkan kan lẹ́yìn ìlú tọ́ bá a lé ẹ̀. Arákùnrin kan wọn arákùnrin nínú àwọn ènìyàn lọ́dọ̀ wa níbí ó l'accident bí mọ́tò ni àwọn èèyàn lọ wo mọ́tò wọn kí n bẹ̀rẹ̀ ọkọ̀ náà ó ń jẹ́gẹ́jẹ́gẹ́gẹ́ ẹni ẹni yóò jẹ́kọ́ ti kú pátápátá bàbá lọ bá a lé ó ní nǹkan kan ò ṣe wá. Ó lè tí wá ṣe kí nǹkan òfin ṣe yín ó ní ẹnu ìwúlẹ̀ wájú yẹn wo ó ní ṣe ó ní ṣe di ọmọ kan lòlò lẹ́yìn rẹ̀ ó di di ọmọ kan ní lòlò ó náà sì ní alága nǹkan kan lọ jẹ nínú tọ́jú mọ́rọ̀ àwa mùsùlùmí tó fi jẹ́ pẹ́ sí i ó ti dorí kodò ìtì ń jọ́rọ̀ ẹ̀sìn ìyá àwọn ìjàmbá sẹ́rù èyí a lè sọ pé ń bẹ ń bẹ ń tọ́ mọ ọlọ́run tó sì gbàrà lọ́lọ́ ọ̀rọ̀ sì jẹ́ àbá àgbà tí ó wà fún ikú yẹpẹrẹ lọ́wọ́ apá tó tó ọlọ́run ikú yẹpẹrẹ tó rẹ pé ó ti lágbára tó ná ikú yẹpẹrẹ lọ́wọ́ apá lọ́wọ́ ọlọ́run apá tó ní ààrẹ sunko lónìí nǹkan ló ṣe lè mú àwọn tó lọ́wọ́ tó gbàdá kí ni ó pè ní ìgbà alẹ́ ọlọ́run agbá alẹ́ ọlọ́run ìtọ́kọ̀ nípa tó ní ìgbà ìtọ́kọ̀ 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 ó sì jẹ́ pé gbàgbọ́ òun yóò ní gbàgbọ́ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí dáàbò kọ́ wọn látọ̀dọ̀ ọlọ́run bí ọ̀wá gbọ́lọ́run gbọ́ náà sí ọ̀ tó yẹ pé òun ní nǹkan tó sún mọ́ ilé ẹnu ọ̀nà ilé ẹ ẹlòmíì ò ní nǹkan tó pamọ́ ẹnu ilé ẹ ní àwọn ẹ̀rọ wa gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni kò sí ní gbàgbára lọ́lọ́run gbọ́ tí àwọn ẹ̀sùn rẹ̀ ó bá ọlẹ́ni tá a lè pè lẹ́ni tó gbára lé ọlọ́run ó nígbàgbọ́ pé kò
sin kankan bo Olorun nikan Allahu Akbar abawo ninu awon afade lu a le ti o sin kankan bo Olorun ninu opolopo afara mm ni taye baje si loni mm afara kan bo ko ko bolasi ri tori be ma da ko to to lo o fere do balef o kankan ile yu bayi na mm o fere do balef o ba ni dide dide pa do balef fun mi o le ti lo de ha o le o n de tin ben di re o beje lo wa ti ti ben la re n be no le ti to to lo la di do balef o ri o ti to to ri aje mo jona lo jona de o so da so o le ti ni do balef so se na do balef fun mi e ko jo mara wa o jo mara wa o jo wa no ti to to lo e jo su ka na ni do wa eh o jo para lo lohun ni o o o la din kai pa e o fe ko wo ku ni o wo si ni ku para jo mara wa jo pa ti sa jo wa e a le toro awon eni le to para lo lohun o ba lo le pe ni a pa te ko a fe isu hmm a fe isu le lo awon ye be Allahu Akbar ta le toro ni be le ni o gbara lo lohun hmm en to ba so ju ba lo lohun fe ko ma nke hmm iya wa ti le ku fa wo oh oh safa ni e le ya aba se pe n to ka won be ni won ba ko be gbo na du eran to to lohun ya no aye yi ya ara gbe la aye pa we go ro ma gba ko na go ro ma din kaka hmm ta ti wo ga o ti din kaka la ara e ti lo ya mi la ko jo lohun lo be ni o to bi ja ko lo ko ja wa ti a ba wa side se ti won se ye pe awon eyan ku o lojo ona isu so ti o da ko lo e na so ide se en to le to ma e to ba se pe o ka re o do lohun na ka do ti be ti o ti ba nga ito ana le mi ka se kola san to pa ruwo se ure eh ti o le da ko lo wallahi ti mo so yi as ko ka ti mo wa le lu le so ro e ka ka wa se le sa ba ka do ki pe a a go pe ka ba se le si pe ni accident ke ke ka se sa ko o win ka me ji ju pe ah o n da ko se ure to ni be ma da ko se ure pe a jo so da yi e mi lo a je ki ru le yo se le si ti mo ti ba ra le o to pe ko wo na ni mo fu ko ju aye mi pe to la me se me wi Olorun be ke pe. Ole rara mo mo Olorun, e ke du e Olorun fun mi. Ba won ti e Olorun kan ni bo we ro ma pe. O o ni bo we ro ma da ko. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Se aye. Je ni a gbo nkan kan se le. O wa pe Jibril to da fa. Eh, ko ni Jibril da fa. Se bu Quran ni pa ko. Eh, ko ba gbo wo Jibril lo. Ah, ko ni to wa se le si mi. O si je ke le yo se le si mi. O pe aya. Ta pe Jibril ni Arabi wo. Nga pe mo lo ni ori Olorun ori Jibril Olorun lo si mi. Oni e ko ti wo pa fun wa. E wo awon sahaba ni bi wa Muhammad sallallahu alaihi wasallam. Ibi ti an ba Olorun ba wa de. O pe a ben bi ni Olorun. To to Olorun o. O ba pa yo pe ai wa ni bi Muhammad wa na la para le o. Wa na lo bi se pe rara. E li ko le no wa. Lo de ka ni bi wa Muhammad sallallahu alaihi wasallam. O ni ya wo ka ko te mi le no a di se o. E pe awon obirin jo na won dare. Bi o ni ya o se pa aye re le lo se ria pe ka won obere o dura won dula aye ti won be ni ta won obere je ba se ya wo o wa ninu asa to da ni lo sa o su wa do su da be be ni o ba won ko ron do na e o ron wa pa se na bi le ti o so pe wa fi na na bi jon ya ala mo ma fi gade o ni a na bi olon kan be la re wo o ma ka ti o se le lola o o a na bi le ba ba le ne je to ke ni ngo re a na bi le wa e wa e wa o ru ki le so Olorun ne kan lo ma se o se le lola ile kan o ba o. O se ni o ma kan ko le se le lola jolo lo. Ba ba wo opolopo awon afa lo ni. Ni adin se ba. Be ni o. Be a ti ma ko le se le. E ti o se le lola wo so fun o. E ba. E ba lo ba fe se nkan kan. Ore mi na ma gbo wa wa ba popo. Ore to lo ba fe se aso lo pe rara o godo se. E. Awa la se ka so pe rara a fe to fe se. Ba fe ko se le. Ba se se. A be bi go ta se. Ko sa se le lola le bi go. Kada bi ti go pe Olorun ba se na o godo se o godo se ni o si ninu won ba na bi ga bi yo yi ki ti se ba ri lu gba bi o firu eko wa o awon sahaba da mo la no bi mo mo firu eko wa ta na ko bi ko wa ko si ninu e ko ko wa pa pa ko da ko ka gba ale nkan kan jo lorun lo o to so ba na bi pe wo na ni agbara le wa ana bi ni e ba ke nda so o bi na ma lu sabiatu billah Olorun ni o ba ta godo ba bi jire be godo ara so wo ko awon afa lo ni ara ko ko won je ga osu be ni ara oye ta wa so ta pa won gba go su e ta ba sa go su fa ni go su za ba re e wa oye ta wa je lo ni o si je pe adabi ga ye o ti be sallallahu alaihi wasallam e se pa no bi se pa no bi mo mo no se pe un gba to pe anobi ga osu olohun o fe
Alors là, on fait, on est là, on est là, on est là, on est là, on est ogun on est là, on là, on est là, on est là, on est là, on est là, on là, on est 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 là,
Awọn tọ kun fẹ sin. Ọlọ́run.
Nigeria. Ah. Networking one of our own
o di won down o network baba wa ni o ko lo baba sha siju anu wo wa bi baba wa se nba wa soro oro yen enjoy won lowo bo bi network se se ko ye wa e ja ka sare lo sori ipolowo boya awon baba ma ti para sori eto inshallah. Ajimoru, mo gbọ pe olo to se meta nilu Saudi lara fa so koja yi nigba ti mi o gbe ni dani ewo la bro losun so ati pele se Ajimosuru ni mo tele lo si riajo Ajimi ose meta fun se Haj sise eyin pe sa ope otun le tori pe to marun pele ni se Haj eyi to ku ziyara la fi se gbogbo ti Qur'an ati hadith Nabi Muhammad sallallahu alaihi wasallam menu balagbiyanju tori Haj pelu sunna lo je Amir Kobordin ajalalogun ibugbe to dara itoju to peye wa si atigbadegba latenu wa fa to danto wo ko saya nka ti ke folongbo ni le se Haj Ajimosuru se aji pelu sunna ni nigba won ni form gbigba ma bere form won ti wa nta ketiketi la won yan gba 14th November si 27th November ni umra no shuro bil awwal ta gbera umra no shuro ramadan ni 21st ni si June 4 2019 ojo kini osu kejo si ojo kejidilogun osu kejo odun 2019 ni rinajo ajo teyin ma waye 24 Tokunbo Street Lagos Island la won yan tin gba form fa alaye pe 08023364653 tabi 09095604931 Ajimosuru Ah, Baba wa ti para sori eto nsin Baba wa awon eyan gbo yin sir. Na. Ko pe ni fun won Olorun. Alhamdulillah. Gege bi oro ti an ba lo. Awon oro Olorun to toka si ka bo Olorun ru. Opo no Al-Qur'an. Sugba die nbe. Ne ka ru wono suratu Al-Imran. No. Ye Qur'an sura ke ta ya 159 160. Allah. Her Olorun pataki ka ba ru opo. Ore ta e ba ti fe nu ko lori oro kan. Olorun lo ku te ba du. Fatawakkal ala Allah. Olorun ni ka e ba du o. Inna Allaha yuhibbul mutawakkilin. Olorun fe ra awon te ba nba du o. Ti o ba nkan kan du o jo Olorun ni ka lo. Ta ba to wo nu Al-Qur'an ti mo toka si kan na. Her Olorun ni in yansurukum Allahu fala ghaliba lakum. Allah. Olorun ba ran yin si. Ose ni kan ti o bori yin e bo kan yin balẹ. Wọ́n lè máa halẹ̀ mọ́. Máa ní ọba kò nú ẹgbẹ́ wa tá a fojú ẹ rí. Kò sí nǹkan tí wọ́n fojú ẹ rí. Tó tú Ọlọ́run. Ẹ lójú ọ̀nà Ọlọ́run. Wọ́n bọ́ ní orí ẹ̀rọ lórí rédíò lọ́dọ̀ wa. Nígbà tí wọ́n ń ṣe ọdún ògún. Àwọn ẹ̀tọ́ wa jọ ga àwọn náà wá sórí rédíò. Wọ́n wá ṣe fáàrí kan ń bẹ̀, wọ́n bèèmí nínú jẹ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ nínú ẹgbẹ́ yìí. Ó ní àfà ń bẹ ńbẹ, màámù ń bẹ ńbẹ, pásítọ̀ wà ń bẹ. Oníkèlè ẹgbẹ́ tí ọ̀dá wa fẹ́ kí gbogbo èèyàn wá wọ ọbẹ̀ ni. Ó là sọ fún wa pé àmì tí àmì àwọn olóògbé ni. A fẹ́ kí wọ́n máa fi sí ara tí wọ́n bá ń jáde. Ó ní ẹ̀yìn ògẹ́ aláfẹ́. Tí wọ́n pè mí náà ń pè ní ọ̀rọ̀ ìgbésẹ̀ sọ pé ẹ bá ní sọ̀rọ̀ yẹn dáadáa. Kí ẹn tí ọba jáde tó wà náà fà tó jẹ́gbé ògbó ni. Kó rí pé òun fi àmì yẹn sára. Ká ti mọ̀ pọ́gbó ni. Ká ti mọ̀ pọ́gbó ni àfa lélẹ́yìn. Àfa olóògbó ni lélẹ́. Bẹ́ẹ̀ni. Àfa olóògbó ni lélẹ́. Ká dá wọn mọ̀ lọ́tọ̀. Ọlọ́run náà fi ṣe bá rí pé wọ́n pọ̀ táwọn ìjọ wà lóyún. Ọlá wọn pọ̀ tó tọ́ lọ. Àwọn náà pọ̀ pé ẹjẹ́ àfa yẹn wà nbẹ̀. Wọ́n láwọn màámù ńlá ńlá. Wọ́n tún bá sí màpẹrẹ rẹ̀. Àwọn náà tún wá ṣe jihadi. Àwọn náà tún ṣe jihadi. Wọ́n tún pèrò pé ẹ máa bọ̀ ẹ wá jọ́ìnì wa. Ẹ máa bọ̀ àsọ́dọ̀ àwọn ọ̀rọ̀ àwọn màámù ńlá ńlá. Wọ́n bẹ nínú àwọn. Àwọn màámù wà bí. Bọ́ wa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́ bá rí bẹ́ẹ̀. Ó yẹ káwọn màámù náà ò fojú àmì olóògbé. Kí ni wọ́n á ṣe mọ̀sáàsì? Nígbà fi ìmọ̀ọ́mọ̀ ojú ọlọ́run ó tún yín láti rí. Àmì o. Ní ọjọ́ káyé ọmọ àti ẹ̀rí ti àfáà di. Àwọn eléyìí ẹsẹ̀ ní ìdílé ìmárale. Ọmọ ẹnu wọn nìkan lẹ́kàn fún ìdílé ìmọ̀ lábẹ́ wọn ò dáadáa. Ìmọ̀ọ́mọ̀ ìdí ìmọ̀ọ́mọ̀ àgbà lùkà kú ìmọ̀ ẹ̀dá kọ̀ ọ̀dún ni. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀dá wà ẹ̀dá kọ̀ ọ̀dún ẹ má da lóhun tí ń sọ wọn fẹ o. Jíjẹ àfáà kan tó yẹ pé inú ẹgbẹ́ kan náà ni ẹ jọ wà. Ó ní àwọn ètò tó yẹ ká ṣe àti ìṣe ètò owó láyé ká ṣe tí mo nílò òdodo bá kú. Lẹ́yìn ká wọ́n fún ká sí. Jọ́ kẹta ni ẹ wá sin àbá yìí. Wọ́n tó sì máa mú. Ẹ pé ìlindi máa mú òlu ìfẹ́ dákọ̀ òlu ìmáàmù àgbà kan yìí. Ẹ pé ó lókun ní ilẹ̀ Yorùbá gan. Ìmáàmù Ẹgbẹ́ àwọn tí ẹjọ́ jẹ́gbẹ́ wọlé tí ẹ wọnú ìmùlẹ̀ wọn tí ẹ mú tí ẹ mú tí ẹ wọ́n yọ láre. Àmọ̀ bó ń gẹ káàkiri ìrún sílá. Kí wọ́n lẹ́ ìmáàmù ṣe ìkírun sílá rántí yí bàbá wa Síríì.
Bẹ́ẹ̀ni. Ta bá tún wò nú Àlùkùrán, Ọlọ́run ni yá ayọ́ àdàdí náà mọ̀nà. Kùdùkùrù lọ́wọ́
eto ko run ni mata lo ni aleikum o ni ah mo ni mo pe yin olubabo ododo e ranti idera olorun lori yin idera olorun to lo se fo ye ranti e ngba ti e wa ni ogun aye fe mo yin tawon keferi si ye si wa be yin olubabo ododo o ni e ranti idera olorun to lo se njo na e ba lo ran yin se njo na ibi mo wa lo me bo ta ko lo ha o ni e lo paya olorun o maida la ti rele o ran 5 past 11 oni olohun oni olohun ni epaya te da ba ti ni epaya olohun ko fo ka re bale aburo fe ma bo ni ka dodo ile ile allah ala allah fali yatawakkal al mu'min olohun ti ki mu'min olohun gbara le olohun ni lo gbara le e fu gbara le nkan mi afaato e fu mo ra meto te ba wo abe oko re orisirisi tora ni o de ba ani ah oko oko wo le buri so bi lai lai e ti re yun ni o wa olohun ko ma buri so eyin eyan olohun ti ma pere wa ebe ya ba to ko e bori so bi ko si de tira ba pe pe be lo gba lo do lo ebe bi o fi gbagbo e emi ga ti mo joko ya fa kan wa de kan o wa ba o ni ha o ni be ba de ni si eh ololohun lo ni gugu e o ni ha o a so ti mo ba ta fun yin eh owo lo keke na ni ta fun yin pe eyan ba wo ipa kaka o le o ni eh be ri o ni koda e ba fe ji re o ni te ba fe ji re e je ka fe wo ewure lara ke wa ka wa yin ba Olorun ni o je ajo gbadu. Allah. Ma gbe gbe ku gbe. Sunawa na fe yin o si. Be. Olorun sa no wa yo ka kiesia. Akiesia Olorun lo gaju. Wa Allahu khairu hafizan. Wa huwa arhamur rahim. Olorun lo ba to le kiesia. Oda apere ti po fun wa. En to jo lori orile ede wa ri ngba kan. Ewo Olorun ti mo lo. Lo lori boya olori bi meta si ise. Nbe a o fe da re. O fe di kini e wa duro eyan to gbara pa. E wo na to Olorun wa gba mu lo. Ti ku tu e Olorun fe pa. Se ko si awon ti nso le bi o da be. O wa nbe ku de wole ba. Ayo ko si wole, o si bo lo. Ba ko ti se ta ti opa. Be. Nto lo n ba ti mu de, mu mu ni o lo gba. O lo ka da re. Ba lo n bu fun lo, lo la yo. A de ka lo lori daada. Ta ma na o le di tan re. Ta ma lo lori nkan jagba jagba. Te wo po lo pa awon apa de wa nkan lo na ti o ya. So o gbara lo lo, e wole e won lori. Allah ite ba de le e to bi era ni nsun be. O o. Te pe won to ile lo bayi lo ju aye won ni. But I want to go to the house. Ni baba ti ku la yo. Eyin lo fi. A ti a lore. O ko won opare. Ta baba wa ni madu la ro bi ni baba. O ko won opare lori daada. Be ni. Daada n pe yin won. Orin be yin won. Daada wa baba wa gba nilu Olorin. Wa ni bi ni. Wa se ka ran pele. Ta baba wa gba nu le wa mi ni woni bi ni. Wa se pe du di. Nu le wa mi. Ta wa ro re. O ma ba ni bari kan. Ile eko won be. Ori ile ke o ni en ni. Be ni. Gbogbo en ti pa ti n je pe n to gbe lo. Nkan ti ma pe pe soju ona Olorun. O ko ri o ni. Pare. Be ni. Yo lo ko. Bare. Yo lo ko. Awa ta wa leyin won ni ka ma be yin won je. Abu pa n te yin won se toju ona daada ni. O ma je pe n ti oda la won ma wa ka kiri. Pe aba kan mo pa ogo. Gbogbo nu oro aba kan. O ni eyan mi ni tapa ni wa si, ti wa si re na ti. O ni eyan mi ni tapa ma gbagbe ajo to se. O o. O ni e ma wule wa di ajo won wo. O ni kene ba te ogun to lo ba mu ala ti tapa ma gbagbe e ndi afa. Anfani wo le fe ka se lara ru afa be. Ore wo le fe ka ri lara ru afa. Awon afa ta sa du afi. Ngbo le gbo won asi ti ta won diri o. Wo ba pe ra o kan ben bi ka ti kan ben bi. Ta ba ti re to ya ti e lo to. O ti si na ti e na o ti so na lo. Be. Ta ba re ti ba se ti oda. Ta wa re ti o fa leti ko ye ka ri ni ti oda. Yo bi ye ka bu afa wa sa yi si. Nti ati fale ti jẹun fa wa yi. Ti n ta ba kaluku wa na nbẹ nbẹ. Kaluku wa lọ tun ra re se ni. Tori mu mi ni ododo gbọdọ gba pe
on va le Ayaye ti fọre ibe lati ri o ni eyin eyan mi o ori to ba se pe e ba gbara lọlọrun ọlọlọrun na ni wa gbadu ba le itawakalu
Alors, il y a un peu de temps. Olu, Ẹni sùn rẹ̀ bá wa tún ọ̀rọ̀ tẹ sọ yẹn sọ.
tori pe a miss ibe tori network ani alo a se be wo luka okay a se be wo luka legbe yokun be mi se be da ko ma mo na okay awari o tan waju masasi okay awara so ko pe olohun ma to fun lagbara o nipa ti ma soju ona olohun okay so ma waju masasi yo da o ni ah nta e ba wa ni e moju to baba mi no o sa ni pe baba re imamu de ni o imamu ni o imamu gaza Jara Olorun o so kale be. Ben. Olorun gugu awon nkan tan fun to. Ba ni popo ni luwa Nigeria. Ami o. Ba ni so ifo pa bale re kale be. Ami. Olorun ka jọ na no re. Amura ijibo re 2019 bai ta de sinero. Ere ti o wu lo ti o se lu lanfa. Ti Olorun o tun ya be. Ami o. Atelun nu atun re. A foro lu ile Olorun o pelu wa o. Je kale lo ti si gugu awon awa ti o ka se re Islamu. Ben. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اشي بوبو بابا وا e ba ni salamo si kabiyesi wa oba oluwo emi agbogbo le yoruba emi no pe won ni mo pe won ni nijo kan tawon eyan paru pe kin pe won wa sori program bo mo pe won won na won busy pe but awon ma create time ti a ma se program but ma se ti to bi olohun to ba de o da pe mo gbo pe won Canada to ba ti de la se to bi olohun Oma ni diwo inshallah Olorun baba cha iserun e se gan gogo ilu wo ilu alubarika lodo temi elomi o ba lari mole wala ti eniyan o elomi o ba lari mole ilu ti afa wa Said gere beni ilu mi ni wo ore ati jodo ti mi ilu beni tori pe won ti fun mi certificate wo gogo e mo Nigeria won ti fun mi certificate wo mo ti nationalize ara mi si wo ilu to jina si na to sumali jon na iwo ni lodo temi ilu je ko to ba de be islam dun be ko sele bo pupo oba be o se bo oba be support islam olorun baba sha ifal baraka si ilu wo olorun baba sha se ro e se go sa o to ba di lose to nbo a ma tun pe yi baba wa olorun baba sha se ro assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Elesa. Safa mo dokhe. Olesa. Adupe opo lo baba wa wa siri gbogbo le Yoruba. Ah, ke o le gbagbara baba iwa sori program pe ka baba wa se da ileko fun wa. Nkan la ni adupe lowo Olorun. Po Olorun je kon raye fun wa. Ilu wo Olorun ni jo baje. Gbogbo awon omo iwo Olorun baba sha ba fun la albarika. Kabiyesi ilu Oluwo. Kabiyesi oba wa Abdul Rashid Oluwo Olorun baba sha albarika won Olorun ni jo to ma sha ba wa salekun albarika fun won awon ni emi agbogbo le Yoruba Olorun ni ye won sa Olorun ni doju ti won gbogbo dawole won Olorun jo ma yori si dada gbogbo awon ton nife si ododo tori pe kabiyesi ye eyan to lo gbe osa to lo gbe junu to gbo sa ko onulu oba melo li o lo sanu palace ye wa re ma paru musubi lawo ero ba mi agbe paru sorun o ma gbe paru sorun adu tikun sita awa lodi asosi mamo oba de lo pere ki le se bo fun ani eyin lo ba eyin lo e kiro won ma pe yin loruko musulumi o but ise bo ye e le file se oba oluwo ti ku ko ku o tun da fun si ni gbogbo yo mo
awon to binu e elebo ni olorun ba se ba po ba ele ogbogbo dawole e olojo yori si dada kabiyesi oluwo idawole yin olojo yori si dada albaruka lati to bi olohun olaanu olohun tori pe teyin o ba se bo o le mi ma like pe eleyi ko kin chogun o nife olohun mo ba like e to ni ko ba buru ko ba diwa bi kokon mi o ti o se bo pa olohun eyan temi ni ko sto ko mi pelu e ko sto ko pelu anybody olorun ba ma se se rorun to ba ti di lale lase ti to bi olohun a de ku pale mo ale morcas night ale morcas lale friday ni to ba da go meso e je ka pade lori so gbagba kaye gbo morcas night o ma hot gan olorun ba ma se se rorun olorun ba ma se se rorun si wa gbogbo dawole gbogbo wa kolo jo yori si dada kolo jo yori si dada baba wa wasiri ta gbe wa olorun ba ma yeye won o gbogbo awon mo won olorun ba ma se ba wa se won lafa ilu iwo ni baba wa baki baba wa to bi won agbo awon ati gbo story pa won lorisirisi pe awon afa to duo ti sunu anobi pe un to lohun sori un ta no bi sori tori e omo eri e lawon mo won je leni olorun ba ma gba ere na ko lara won ma se je ka won awon omo aromodo mo won no ko tun je ru e iwo afa to ba gbododo dani eso e niye o ma gbeso e iwo to ba rododo to n taku ododo o ma gbeso e gbogbo awon omo to ba bi won ma taku ododo ni to ba wa jafa lapejuwe mi o ni daruko to ba jafa e ma ra won afa ti pe won ti lo tawon omo won taku ododo ti won taku to n da oro olohun ru baba won o support ododo lati le ni o ti baba won ba support ododo ni awon omo won o ni doro olohun ru eso ni olohun lo ni man amila se year time falayu jisa ila misila enike to ba saburu kan ta ba ma so leson iru e kere ma so leson awon mo man amila so liya falinofi to ba se dada o se fe mi ara e ni o wa mo da sa fa ni ya to ba de se ka fe mi ara e ni iwo te pe o ye ko se dada ko ko ba je o wa se to ba po se ni a o ma wulo fun inu ile e ti e ko ko ba je fa won pe a gba ko si to je jalabi te ti ko lati ile ai wa ko yin ai ko eye o ai ko aburu yen fun awon eyo omo ti e na ma gbe aburu yen ma se tori pe wo so fun omo ko ma se to ba ko so fun won ni won ni se ai so fun won e lo baye je ohun lo eso e lo ngba anybody ti o ba ti ko ba je o ma gbe so e eso e e te ba ri pe awon eyan wa fun ko gbagba to fo won mu e ko gbagba to gba baba gangan ko nu sare ohun to se le lo gbe so e olorun baba se sanu wa olorun baba se yoru si wa gbogbo dawole gbogbo wa olorun jo yoru si dada olorun ma ja pofo olorun ma ja rofo olorun ma je ko ro gbogbo wa gunle se buti ofo ola yi ti to bi won olorun ola anu olorun albarika subhanahu rabbika رب الإنسات أمي يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين فالسلام عليكم ورحمة الله وبركاته Ajimoru mo gbagbe olotose meta nilu Saudi lara fa so koja yi nigba ti mi o gbe ni dani owo la bro lo sun son ati pele se Ajimosuru ni mo tele lo siri ajo Ajimi ose meta fun se Hajj sise yin pe sa oku otun le tori pe to marun pele ni se Hajj e to ku ziyara la fi se gbogbo ti Qur'an ati hadith Nabi Muhammad sallallahu alaihi wasallam menu balagbiyanju tori Hajj pelu sunna lo je Amir Kobordin ajalalogun ibugbe to dara itoju to peye wa si atigbadegba lati na wa fa to danto wo ko saye anka ti ke folongbo ni le se Hajj Masuru se aji pelu sunna ni nigba woni form gbigba ma bere form won ti wa nta ketiketi lawon yan gba 14th November si 27 November ni umra no su rabil awwal ta gbera umra no su ramadan ni 21st ni si June 4 2019 ojo kino osu kejo si ojo kejidilogun osu kejo odun 2019 nirin ajo ajo teyin ma waye 24 Tokunbo Street Lagos Island lawon yan tin gba form fa alaye pe 08023364653 tabi 09095604931 aji Masuru. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé.